Imade niyere iye senaka. Imade o, imade niyere iye manoke. Ema sobako, iye maya yigaga kune ayeri akpo o. Imade o, imade iye manoke. Imade. Iye lanu yi. Papa ló wẹ̀ tó yìí. Iye rẹ̀ tó. Iye rárá pọ̀ o, alápá oríye o. Iye rárá pọ̀ o, alárìíra ènìyàn o. Ẹ ọ̀rọ̀ panẹ́, adùn apẹ́ mi lá ní ọmọ o. Iye rà panẹ́ kó, adùn apẹ́ mi lá ní ọmọ o. Iná ẹ̀ máa. When I'm a yo, la yo boda yese wo. When he hear my wo, la yo boda yese. Le va ene, koko se o. Le va ene, pa ori yese o. Ora paneko, ai mi no yoga no ma. Ora paneko, ai mi no yoga no ma. Anyo ma mi. Imade o, imade niyere iye senaka. Imade o, imade niyere iye manoke. Lọ́bíàrẹ́ o, nọ́mbà. Imade o. Imade o, imade. Sábà ìyàwó mẹ́rin gbogbo ẹ̀. Ẹjọ́. Aṣọ àwẹ̀. Aṣọ àwẹ̀. Ẹ òkèèrè àrùwà náà. Nígbà máa ń ṣe ẹ̀wẹ̀ kùdìọ̀dọ̀ pí àpá ọ̀rùn fún. Nọ́ọ̀pù lẹ́nu gbó. Akẹ́yà gbogbo náà lọ́kẹ́yà rẹ̀. Máṣọ́ oyún rí àwọn ọ̀rẹ́ ọ̀dẹ̀ yẹn. Aṣọ àwẹ̀. Yé máa ń yùn wẹ̀ o. Súnmọ́ adé àrẹ. Imade ọ̀rọ̀pọ̀ yẹn ẹjọ́. Akẹ́yà gbogbo náà lọ. Wẹ́n wẹ́sẹ̀ yàwó ìlú tẹ̀. Yẹn tẹ, àwọn ìyáwó wà náà yà wọ̀. Okay, will you came now? Let's go to the farm. Come, will you came? You want to go one time? Mẹ̀mọ́ ọ̀rọ̀pọ̀ ìwé lọ fún gbórúwẹ̀ nùgbẹ̀ ayé. Yàwó ìyàjọ́ náà rí ijó. Ìdá ìgbẹ́jọ́. Iga koko wẹ́, bigo mẹ́gàrẹ́ nẹ̀. Iga gba ore wẹ́, màá ti o gbẹ́bọ̀ pọ̀ mi yé o. Iye mẹ́ níye, nuna kárí ẹ̀kọ́ ìmọ̀ wẹ́sẹ̀. Nuna rẹ̀ náà, iye ìgá yẹ pọ̀. Ìwádìí o. Ore, Imade máa dùgbò. Ilé afẹ́ ní olùkà lẹ́yìn máa tó wà níwọ̀ ọ̀gá ọ̀gá wà ń pọ̀ wà wọ̀ bọ̀ wà yà oyè. Efe ma wọ́n mata wà bẹ̀ nẹ̀wọ̀ rẹ̀. Ọkùnrin bẹ̀ wà níwọ̀ ẹ̀ ẹ̀ sick ẹ̀ wákà wọ́n yóò kéne ẹ̀ ẹ̀ yàrá. Yes, Imade iwájú. Ọ̀nà pa wẹ̀ mi. Bẹ́ẹ̀ má understand, ọ̀nà pa wẹ̀ mi wẹ̀. Imade ekpolo, ekpokpa, ejugbo, ele same. Ire náà wà bẹ̀ àti báyìí. Ẹ tẹ́ débẹ̀. Ire ti fi kó ẹ̀kọ́ hàn. Ìmọ̀ ṣọ́ ká bọ̀ nà. Ọ̀jẹ̀ mi wẹ̀ ire nù. Ìyá mi sọ́kọ̀ ìyá ka ẹ̀mí ní tánà. Ti ire ka ẹ̀mí ní tánà. Gbọ́dọ̀ bẹ́ẹ̀ kí ló yà á yìí bá. Ẹ̀gbọ́n mi dọ̀ pàbẹ́ di ọ́, umẹ́rin nọ̀ náà pọ̀ mọ́ pọ̀ panu. Ni mo náà bẹ́ẹ̀ bùdá náà wí màbẹ́ di ọ́. Ọ̀gá ti ọgbọ́dọ̀ tàjẹ́ gbogbo ẹ̀ má rí mọ̀ panu. And pray. Inyel evoda lu ma beni mbe no lu ma fana. Ah, mo me no bi yaki. Oro ìwé ma we mi o ti yan ojo wọlé ní ari. Èmi ò wọlé ní àdúgbò. Àbí. Ayin lu bono pa ni. Wa se gbe ariba. Abi fifi wa gbe. Keke ni ade usasu. Egbe me ya go. Me ya go. Wa ri kibe o ni wo ki lo ki. Emi ayu ki won. Poison ni ego. Ni meme n'olu ihe ana mo ku no mo yere edu iba ni be ya wa gbira omo yire oba sai fo o wa polu iba re ha iba no le ke wa mu
wa ko gore don't want Africa won wo e go e we go be gunya gan ni be ko lopa be mo ni me we me na mu gwa iri me he wa go dere wori wa ya won ban owu no gbe me te gbo e oh se go pa ye wa we pe me agwe kwa lo enu wo pa wa aga na gede tin ade oh yiri wa ga ko to o ti yan de ate Bữa bạn nên nó mà không bạn đâu tôi Aka bo dore pa so re mo ammo ko won e bata buwa. Wa bo kyo wa wo ko e. ye wa mo si Tagbe. Wa kan ke le pe ugbo. Ni no be si me tagbe. E to itasin. O ti eme o gbe jo si me tagbe ta. Ore, iruwe ka gbe late. Aba so na wo te ya. Wo pa ke. ni wa enjoy We Iruwe ide me we wa je. wa pe o wa jeje o we ga ni ya mi we ko oge ni ma ta kaka bo wa we Ogbe. We ko fun gwe ni we do ata mi mi na. o me me ya we Mari wa we ja. ya we ma gu e mo na ma ko yo me we mu ja we ago de to 20 ile ina we ma ri ma gu e gun ma ko yo me ni gi ra yi Gay. Ate le nu gele ya ta na. Dire gele je bi ko we o. Me na o ma be ge me. Itu bere de ko yo. Me as boy marita. O ma de ta na. O se no gbe. Ah, o pi mi. ko yo Ko yo. mama ai wa ri we E o. Mari wa o. O bo di ma ko ma wa. Wa we o mo we pa. wa su wo ta me we o mi ki wa Zebe. Awe wa ma ni we no e. E ka do na je. wa ri ni eru be ya ni ni Ya to lo ni ko polu. Ai ko le ko ni. wa jeje gero O tu la ri e ya. Mari de kama be ni ha. Osa! O jo be bo. Ai ba ri. Mai bữa nó ba sầu nó bảo bỏ cái này đi qua. Có gặp bà nó ngoài sát tiền à. ba ne o tun e ga le to mu e wa e o Ma mo na yo mo. Mo ye ra. E o ti ku e mo. E o ti ku e mo. E o. we mo Ya mu ja ke me. Me mo ru mi ari o ja. Yo. Ta so do mu me ya ka so. Wa ri. Imade o, imade ni yere iye senaka. Imade o, imade ni yere iye radoke. Ema so wako, iye maya yiganga wune ayeri akpo o. Imade o, iye radoke. Imade o, imade ni yere iye senaka. Imade o, imade ni yere iye radoke. Ni me ya su wa do bo si na wi je wa. E bo wa. Bữa đó mới vừa cái gì cái nó rẻ. À tụi bê nhà sẽ nó cũng qua hàng cả bộ. Iri ono wa pa le.
Sasu. Where ki wa mo bona. E we no right ka. Oru a we wo nya re nwa ko du obo. O we no ro. Ge we ka mwa. Ibi yo boya to ga go wa se. Ebi ya fe no su wa o le we ko Imade. Oh, when a ross was born, get the near one, at the near one way. Here I want to call you, although you are very one of a Roy. Sasu, dear, you know. Sasu, walk away from Luna. But the minute I told you one now. Oh, my mother said, welcome what we are fair, while we put man one of the deal. Gagua, very no, we be who had back of I would there. Here, take on come here where. Yeah, we do back on our terrain. I will go when I was telling you what time you do need it. You know, but all the way, but about you of your co, and I fell upon where. Maybe total, maybe without you could do any no do make it. Many cat I buy no gay. Mafia where you keep your enemy. Oh. In here, I saw the cook. What yawe what was a suya one what you work o da ni je na do aburu wa na o kin awe won o se o po ina se tu wa e ma ka ni to e Imade e wo kun e Benin mata o fe na me we dado won na ke dado na se wa ran un we yo ka owo iye we kin e mo ri ta ma ya we mi o wa ro pa be to lo bo yo bo pa ya won ato awa wa we yo ri aye be yo boyo ya go I'm going to marry my any good one. I want to that we say, that we say, hey, you're not doing your point. No, we'll give it. We'll give it. I want to try it. Whatever you do, Imade. One more. Ibude. Kogiva. Bawete. Dove na hiwo? Nuda we na do muti e wana. Come kama nserio we kubakere oya ile yele na. Oda we do ya fia ka oni ni do gbake we. Ateme. Me video no mai. We no riwa kubakere na o me ya soto we buwe buna. Ko meja ikumeku ehidoge ebe na we bodi aye edo ya bita we e ma gbogbe na yo mase mana na lela ha na we ni do kama we bi no hie be ko we te we bi no bini te ya we so ko pa na ifo mo ta ma we iwe me Oga wa yo ma no ro we me eti me aye wa ni o ko ni me ya ge bo e tun fa ne gi mo ye ve usasu ima oni adwari popo me Sonia oga oni no do boro pa ro kere runda we agbona do ge dia mo ye ve usasu e ma no we kian o me we kian o ki ma we na kupe bi kemi ne ma be ri ata bi ke we seni ya maka we nwe de bana ni na mo ye ve usasu bonia iku ya we Never more. Okay, more. You don't want to feel out. You are more aware. My way by the road. Belu wetana o wareni. Ori ere no tana. De me hindo ya nemu when me hina mi usasu ve mo ye me.
ide kuyana. Ogoni voge ude konsasu mo yeme no roni. Beni kata se no. Eyan do mi. Na ya mera we abamu hu. Mo ye mo ada wo no dare. Edowe ta isase no ba yu no ato no fofaro rofo no di bia ka no ya obege ni ado ka we okwe mo lo mo no. Awon no to asani. Oma ya o se o gere no mo ha do ka ma. Oma ya. Oma we ri na ya ti so. Oma. We ri bona. Wa ya kole koko. Wana ma. Hotel. Mese ke ya ko wana o. Ya le dai. Always. Allez. Ya voy. Ese. Ameze mahoro. Mugwana ni ameze eke ya ko. Eke ya le dai. Eke ya wo. Ngani na kan ya ko. Oyo ameze ko. Ejo, ni medo ari ese. Ai je se we wona dia. Ni medo ari ese. Wa gbe won. O ma we ni won na ma gbe kwa. Isetin o. Medo ari ese. Abo. Àwọn pa kan so na wa re so amade riria. They are some gume o. Wọ́n manajo era mi no ki ata ye na wọ́n eme ni a. Ize tijo, ya je baba ka ere mama, ya tijo. Wọ́n manajo ni wọ́n eme na. Tijo. Imade o, imade ni yeme loke. Iye galapa o, anapa o giye o. Iye Ya wi. Me ha mi bi ji wa. No makere na we me ba chese. We mi o. Ai gun dese ni. We okay, we have video. Mi ahia. We have video. E we na di galo pa wa na wo ye se. Da men. Iba we wa pa yo wa re, me bi kan me we, you know yi me bi pa yo wa bi de, me bi ti. Eze yo bon me mata mo we de o entera wo. Ma we masini ko. Atara. Kayo e da no chief on na. E gbi ma we de oni. Era yo wa ru chi wa ne. Wi yo le yo lijeri. We ya Nyo pa yare no lo mare. No na le shere nyo pa yare no lo mare. okay, oni de ma we teri me wo tere. Se ti aso, se ti aso. Ye we enye na no nyina gi we ari eze. Na na ga je se. Awo. Mejo orun wa tanu. Ira me ti mi gbe mi lo na. Buda egbi ma eye yo ni. Ma egbedan wa ga egbedan, ma egbedan. Mejo Me ati buwo digbe nu afian. Wo gi na fa we kina so si o ma se aso si o ba ri me wa na we ri gbe. Ya afian so ma we na mi nu mi e udo. Wa uso. En ma make na we ri sunu wa udo. Iwi jo. Mi ara ji le lu wa ri wa. Wa ga ri wa ga anya wa. Awe wa me wo wa le mari wa. Awa meze no sa meze kin enye awon. E do asa wo wa du wa. Ba ma meze. Wa ga gbo fe toro rugudi ni. No va fito nu ya yi na go tu fe ari eze. Ya le gbo fe to bun we no yo ma mi ameze sa go bun we no. O se fe wo bala mi mo ye gbe. Ya gbo fe to. Ọmọ kẹ̀kẹ́ yeye. Roda iye sobi na kaka iyo iye. Imade niye. Uti gbe ko. Àwọn onídàá mọ́tò. Ìyá kòkó wẹ́. Mi ga mo onídàá mọ́tò. Boy, mo adaka. Adaka no do gbọ́n. Mi dí àpò àdébà máa wá fìàmà mi. Mami àpò wẹ̀nyà. Uwa gẹ̀mẹ̀. Kẹ́gẹ̀mẹ̀. Mo adaka no do gbọ́n. No.
danyo so my you. Get away. Kwa. Dari. Saka no songo ba. Akwe yese we na. Ha? We amanye we do anyere mu. Wo follow illa we la jenia. Oi bude. Eu. Damenwe. Abia no kare. Umani mi bia gbo ha. Abia na bebe uwo ge ba oki. Ewe ni aga gbo we. Okwo mo abia. Eno we mewe bukwa. Eno wa ge baji. Saka no songo ba. Me no. Apo mo gbo a. Umeme. Me. Awe. Ano gbo e wa gbo. Ona ko wa yi. Ike no wa we be ase. E ya we be so bi yo do. Anyo abu e no wa no ko wo. Ibi obodo do ba we ni anyo na fo ara wa na ikaka. Anyo gbe e do bo na. Wa wo we mi aso bo wa mu ogo so. Wow. Ari yo gba no ya ku yo gba. No mama. Na ku na ni ai ti obodo na. Wow. Asa we ya ku ya kaka. Dagboro na re. Si ani ki a to bi ki o to. Sabo na be buse ku na se ha sabo abe be gbegbe ma ku aja mo we no ti ma dia o do. Ayo le wa yo. Go ni bule. Wo bono wo ne kan yen der lu wa na ma so do. We. Saka no so ba o ku. O me ne no ma no yi. Egba mo. Na se yo ebe na mi we do yi ta lo ya ya to we. No ri ba we. De sabari mo no ai we la. Yari tu o la. Fa vedere. Me no. Moi bien. Attends, du coup. Maman, il y a les gardiens. Vous n'êtes pas. Vous n'êtes plus. Vous n'êtes pas de la crème, pas ça. Autour. Vous regardez les gardiens. Vous savez quelqu'un. Le croyant. Vous parlez, moi. Vous parlez. Là, vous êtes. Monsieur, nous êtes quoi? Yo bebe va kunwe no mama ni. Kunwe no keke. Omi ya bon wewe yo ni. Obi keke. Avant keke. Oka keke. Ataka. Mande ni ti. Weni go wa tie fo. Mo ataka no jo yo ba. Ojo. Ataka no jo ba. Gbo jo ba. Wa keke. Wa do gbe gun. Wa gun ni wa gbo e. Ni ba ni me ba gbo e. Chapter ojo. Go no mo. Go ida de. Egbagbo ma ko we yeye. Egbagbo ma ko we go dede gbagbo ko we mi ai. Wo pade wa be de ye me bo na o. Yen na kwa mo we de agode ka gbo we ni akun ya toto. Ki pata no do ogwo ki aru e na fi ogwaji. Ogwo pa ogwo e. Ba de gbe ka na mo me. O bi pa wa nu. Da. Ah la de bo bo no ya gbe ni buwo. Ona we ya gbe bo bi. Egbagbo ma ko. Mo ataka no do gi obo me di agwa ya ba ma kwa fia me. Di na de bo wi de. E ko ni di da papa gi me la de. Go. Wa mi we. Aga de go e. Mi asa de won ya ni we bo na. Ya gbe ni ne gbe no de ka gbe no ke ko de. Ido ya we do yo. Nkan ojo. E si gbe me. Me da ne we ya ga mi o we bo na. O ko me adu pa we bo na. O e mo ataka no do gi obo. Gbe ti ale wa. Imade o, Imade ni yeme iye senaka. Imade o, Imade ni yeme iye nadoke. Ira so wakon, iye ma
Imade niyere iye sanaga. Imade niyere iye menoke. Imade no ime. So, when we were, iye consider and see. When they, when there was a, you were married. I don't know okay, Kenya. On a little more olórí. Àwọn wẹ̀ ní wíwẹ̀ kò ṣe kìkẹ́ òrìbọ̀ yóò dùn láre. Iye wẹ̀ ni orí máa wẹ̀ tó wá wẹ̀ mẹ́ kàkà bọ́. Ìpá ẹ̀ ìyàwó kọ́ dára ní sí yìí. Very very painfulness. Iwe ọkùnrin kan pé ọmọ ẹwúyẹ mẹ́ra ọmọ àṣìlá ló dára yóò sì nínú ààrẹ. Ó náà yìí ló pa ló láwọn ọmọ rẹ̀ ní ọgbẹ́ my great mother. Imade, I will vow for you today, Imade. Imade, it's a promise. Yes. Kẹ́hìn náà gbà. Gbẹ̀rẹ̀ mi ẹwẹ́ ìyẹn ní ẹwẹ́ wẹ̀ ní Imade. Ọ̀rọ̀ ayé ìdára ló sí ìlú láwọn olóore. Ìrìnàwó wà họ ìwà wà ẹnu ẹ̀. Ìyá mẹ́sọ̀ wẹ́ bẹ́ẹ̀ yà kó kíyé ìrìnà yà kó kú ẹ̀kẹ́ ọ̀tẹ̀ yàwó mẹ́tẹ̀rẹ̀ yàwó. Ìjọba ìgbéwò ẹ̀kọ́ àtọ́ kẹ́rin náà pa. Ó wà á gbọ́ ìrìnà ẹ̀yà rẹ̀ ẹnu ẹ̀. Ó tẹ̀ ìfì ẹ̀ wẹ́ ẹ̀mú gbọ́dọ̀ èmi ní ìdí ẹ̀nu ẹ̀. Ihò ìdí ẹ̀nu ẹ̀. Ọ̀nà àríwá gbogbo ìwà òrẹ̀ rẹ̀ wọ́n náà lè gbọ́dọ̀ ló òrùn rẹ̀ ní afẹ́ rẹ̀ wíyẹ̀ sí wá pọ̀ yá àwọn ènìyàn máa dínà rẹ̀ ápùn àmọ́ àwọn ẹ̀tọ́ ìdí rẹ̀ èyí jẹ́ àrí àdígbò ẹ̀tọ́ ọ̀ lọ yé mọ́ ìwé ẹ̀kọ́ gbọ́dọ̀ rẹ̀ ló ṣe yé máa dé ní yé rẹ̀ ní èmi àwọn àwùjọ ìlànà àwùjáde ìṣẹ̀ṣẹ̀ wípé àwọn Numarena iye iga ya kwa iga userio iga tolora kon yo iye Imade niye iye sanaga Imade niye iye manoke Imade niye iye sanaga Imade Kọ́ni ìgbéró rẹ̀ ayé ẹ̀yẹ rẹ̀ lálóyè ìròyìn ìlànà. Bàbá ló ń wẹ̀ tó yìí. Iye rẹ̀ tó ẹ̀. Bàbá wọ́n bí yàbí òbí wẹ̀wẹ̀ náà tó ẹ̀ lánàá òbí ẹ̀. Ẹgbẹ́ náà wà wò mí o. Mi wọ́n wẹ̀ mí kùnẹ́ náà bọ̀ o wá dùn wá mọ́ náà mi wá mọ́ ẹsẹ̀. Dèrè mi kù. Aláwọ̀ wẹ̀. Wọ́n á tó wẹ̀ o wẹ̀ wọ́n á tó láwà tó ẹ̀. Bàbá wọn lọ́nà mú mẹ́ o. Ẹ̀ o wọn lọ́nà mú mẹ́. Kuine Wíwá wọ̀ rẹ̀ yé. Wíwá wọ̀ rẹ̀ yé. Wọ́n náà wẹ̀ rẹ̀. Wọ́n máa wọ́n yé rẹ̀ nù. Bàbá ọ̀hún lọ́ga ijú ẹ̀. Ọmọ àlọ́mọ rẹ̀ jẹ́ ẹ̀yìn ó sún ẹ̀. Ọ̀gá ijú ẹ̀ bẹ̀ náà rí àánú sìn. Àríyànà wọ́ bí yẹn bá àríyànà náà rí àánú sọ náà bìẹ̀ wẹ̀. Wẹ̀ aṣọ mẹ́sùn àtọ̀. Iye náírà yóò sìn yọ bí náírà yóò sìn. Ẹnà mẹ́tọ́ wẹ̀ àríyànà wẹ̀ yọ bí náírà yóò sìn. Ọtọ́ bẹ̀ ní arẹ́sipẹ̀tì ẹ̀yìn. Iye àdìgbẹ́ tó yẹ lálú. Wọ́n rí rárá. Wẹ̀ máa wà tọ̀ wẹ̀ ó wà. Yẹ lálú yẹ. Bẹ́ẹ̀ pọ̀ wẹ̀ náà. Bẹ́ẹ̀ pọ̀ wẹ̀. Mọ́tò wẹ̀ òru yìí. Wẹ̀ sọ wa. Bàbá ẹ̀kíní àmà o ẹ̀kíní àmà ẹ̀kíní dọ́nà ẹ̀ máa ok ètú wẹ̀lẹ̀ ìrẹ́ yẹn ọdún miẹ̀wẹ̀ ùbà tí gbẹ tú ìwẹ̀ tó wẹ̀ bẹ̀ yàrá bẹ́ẹ̀ bọ́ ọjẹ́ ẹ̀. Etí bẹ́ẹ̀ yẹ wẹ̀ yẹ wẹ̀ náà yẹ wẹ̀ náà àrẹ náírà yóò sìn yọ bí àrẹ yọ lọ́wọ́ rẹ̀ àrẹ. Nọ́ọ̀sùn ẹ̀. Bọ́sùn ẹ̀ bá lọ Maria. Bọ́sùn ẹ̀ bá lọ Maria. Ẹ gbọ́ bàbá. Bàbá ọdún náà mẹ́ta náà yóò ní ọdún náà mọ́ fọ́pá àdìgbò yíjó fọwọ́ yíjú ẹ̀ lè pé wà wọ́n ń bá àdìgbò. Wà á búrò mi gbúrò yóò sọ àbúrò mi fídíò mọ́tà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kí wọ́n fi gbà mọ́tà ó wà wọ̀ wá pọ̀. Láti ẹ̀rọ sí yíyẹ náà lọ má bẹ̀gbẹ̀ ẹ̀rọ náà lè ga. Yes! Wà á sùn. You are stupid. Ẹ ọ̀rọ̀ panẹ́, adùn àpẹ́ mi
nani yoma o enema. Omapa no de ta when you make one yo. Hello. Make a jane mi amote. La yo boda yete wo. Daddy. Okay, how do not lie. Amaka mo liabo, what do liabo? Oh, what in your dolody? Oh, daddy, made. What about logo webona? I work in Babona. Huh? No, who Ida! I'm a red man, I'm a woman muja manana. who am I here? Mother get where I'm with. Go, I never nothing but a go, piano, oh, no, oh, Bobo, Mogwell, not Yemen near. I cannot talk your father. I don't know what with Eh? my woman. Eh? Imade Bugwan. Go, me agua. I will already. I can't. Odanyo diku. Odanyo no mama. Media kwa diaga makafia mafia. Dina do go de go equality na baba give me that. Get where I'm made. Then you have one kind. Go e kumeka mawe. Ga ye nwa we mi we now. Ga ye nwa we mi. Ne mi no ka to know that we are now they are nusi. Na ka to le gbe do de gbe mawaria now. Oh, sunu dawe. Odanyo. Oh, sunu dawe. Edono, odanyo meki, to kwa ni me bege me nataka no doge baba do padege. Ina ru egbe o ma meti bege e o apo obun. Ijo go e. Opa mi negbe meki. Ka re ri o. Opa mi negbe meki. Wa odagwa obo odati gba ogo bi e. Oya gba to bi e de ko pa. Obu. Me go e. Emi do padeti tu no dafe. Ika ma we ne o. Kalu enwa we mi. Gabona, I go near. Gado Modi at your papa, Gado Modi at Ugimapo. Ataka no joke your verme. He go no one ever do not go. He has a linear papa. Where he has a whammy. Metane. Metane, Mama Compania, what I could have or drag a commodity to it. I had never yam Babona. Imade niye iye senaka. Imade niye. Bolo waka boya dame bo. Irani uma kwa o dan Owe. Oni e pin mi na. Sina me we iba yo tele gbe mo wa be sina me mo. Egbe no ya mu won hu no. Ila ide gboro bi na me. Ila ke gbe mi ro. Egbe no ya mu won hu no. If you pan you Irani, Omoton, our way. All of your care. Owe tabi yo ni. Egboni e ti so. E ti me to me mai no so. Imade oteme. Ijira mo lari. O si e ni ra mi na ba mu e bi ri oni. E wo egbe wa o e ri oni osunu oni. Era me ti we gbe mi ri oni. O we care na. O we so we tan na we no mu wen ni. Wa te ma gun we wa de gbe wa te won bi. Oni duru we ru pe me ya. Ma kumesi o yin mu yo ra fi wa se wo si me. Wa te won bi. E yo pa ni mi wa mi ba ni ma gbera we. Wa ri owo gidi. Ku ya ta lo ma tin wo. Yo we ti adi. Ni anu ta. Ya wo egbe ri o wa le bi ra tu bi e kada. E won a di ri mi ogo re ri a ri ra e a ri ra. E ni no wa ta. Ite wa o e. So ko nu ya bi ata mo tin we ti ye na gbe me kiyan. E kina ja eje. E me di e si mi pa ni me hin wu na. Oma e no sun gbe gbera de. Obo kan gbe no wa egun. Bo de kan me we no ri opo ri. E pa o ri opo we pa na he. E na wa gbe wi na ya no wa mu enu wo pa nu we awu ni no tun na e no kwa kunji. E ro ri pa ri. E ma e tawo yi. I ka bi ti ra me ne. Ina kan me we baba. O ke ko ri opo wa we ri opo we. We no te me ma de wu na. O fi bo wo de. Boy he. O we de ka o e. Ha ba yi be te na na. Ande no ye we kian. Egbe ba we me. Egbo wa o bi ma o kan me. Egbe ba wo me. Me me de ke mi ari. Me me yo ni aja o je o dan me ni. Wa bi so wo de gbe bi je ka we mi yo we no ri owu wa no. Why so no? But my said, "Yeah, me we." Gbe we me ya wu na me le ran bi le ri.
Iya ka me so oguma we na we. Walking na we made kwa no kana. Oya me yase na wu akaba. Taida. Isso não dá mais Ogo ni no. Unyime we osi e mo na he. We na gbodo na temata. We we me no ya we agwalo me le na we. So kon pa no awu nyime dan we nyini. Me hia seti ku no ko ni me arie no do anyi nyime dan we nyini. Oye ni kai. Be unyime na dia no so no nyini. Eke iwe ga na ke be na dia no so oni abedu ai we ware na. Ai we uguma. Na ya do me bana woke. Ado me bana we sabado pase yo idi we se bo kame yari we yo wa. Gbunyu we nyina ho ya ka ma we teme de ba. E ma ya fe no redo gbunu me ba we ni a digweto we no da bo e ka tin ya be na dia no so. Ha? Oni wo. No. Lo do ne no na e wona le ni. Ti lenu e kata fe na we iwe so pon nyime we okun we po. Doni no ya o yo fi me wo. Ma de we. Ya o yo fi me wo ye ne. So apa no gele yo boka won no. De we na ti me o yo fi me wo ye. Be me be ya we baka pa kana me fi mo wo de. E do ame de no e ka me. Afone. Afone. O wo ma le ra ya. Mo le ra ni. Do le ra ya me ma gun. Na ene so ne me ni ta de ba. Ha? Wo le bai o de wo nu kana le bai. Era we no le bai no ya. To no bia. Na ne na khana hina o mai magban wa. Imade liyele yesanaga. Tire o de so ni ti le gbe. Kai dan. We no tai ba de you. We idu kama we iyo ni diwe wasema bo kan aje ko. Emi go no ni. Magaru ade no rofo. No ka mata. Iyo ni diwe wasema. Gele. Wa fe ko fe wo na gbe. Wa ko. Wa bia bi we na mo bole. Wa be ya tu no ro nu. E be boya gbatu nu e. Egbe wo yen wa ze gwalegile. Ah. O je we te we ya wo ka wo we na dero. O da ka mo te we hu yen se ti wo da wo ni sin yen gin ata e kon pa. Na be Be wo ru. Ase be na ta de ba. Me na we nu na mo ma de ni we e adu ta ma. O se na ka mo te ko da o na wo kan ku yo. Ikweyo. O na wa be ku yo. Ba we ya wasi yo pa. Ma ya ku e fe. Wo ma ne de no. Ka ma ne de ama sokutu a ati le ni afi. We se. Ikweyo. Aka boda ke atemata. We ma te wo de no ba. Imade liyele no ke. Na kwa mato men ya tu e. Me ba bi are baba, awodi me ya are e ko wa ho me yo. Ruda e ki ne pa o giver. Ba yi bude wa do e wo na. Bo ba mo o ba me, ba do so. Wi ana ti e pa ba na. Wi ana ti e pa o giver ti e. Na kwa mato o we wa mu. Na kwa mato ma ba me ya tu e. Wọ́n bẹ́ gẹ̀ bá o wà mú mi ẹ kó wà kí ẹ wà mú mi mẹ́ni ẹ̀ ta. Àbí ẹbọ ya mú ẹ. Ẹbọ. Ani o mu me ne ge ni pa o giver, me be mo nu e. O ba o du nu lo to du nu ku. O di le ya. Me be ro wu e le wo na. Ano ya ti mi bo, na ya ti mi bo. Ani ti o. Ni e ko na ri obo kan ti o. E ko no na ri obo kan ti o. Nyoma no o ma no ri obo kan ti e. O ni ono ri o ma ne ona ri o Wẹ́ẹ̀ mi ò rẹ̀ wò fi náà. me ro. Ni no wa ya je mi bo. Mo so ba ma wa ki ti o re. Àkàbọ̀. E o afi me de ro ni. Tori me ma la je ka bo da me bi. O si ti e no bo ina ta ma ni we ni ma gi e. Èdè mi ò mẹ́ kí n ti O ga e no.
Afemeroni. Buja, when you may work and be passing a man about being ya. In your way, I was having to in a while could be born on it. He may have your papa. Oh, yeah, here where I said, we are here. Yeah, Vienna, where be I? Where you go, Pampas? Forget the papas. I'm only one be carried All the papas. Where Yadi, Ubeko, but nobody walk on the power in a walk you. Bani oni wa hama we wa biola bru na de weni momo we wu ne we de to ya di papas eni ma wa ko pinya wa pinya wa mo ko ne ya wo bi ya era reba Mana ni kada be. Nani? Aba ya kai. Imego. Aje buja meri be wo aje buja do make sure it again. Wo. Iye mi. Ni mana ri me wo ni. Mo gbadu pa mai gbadu ko pa e ka di ni wo awo e ye o ka di mi wo ni to make di mi wo. Ai ma ya ba go ya to ni. O de o. Iye mi na e. Nada no se o e na e o bie mi. E poni se a pepe na wewe. Bobo na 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 ye na we are e bi me na. O be ke be mete ni iye ti mi wo ye. Baba ye di e boluwe ya. E ti nu gbe to na e ko ni mejo. Wa to yi. Wa wo yu gbe gbari bayi. O gbe no kada. Eregbe. E o ri. Iye na na so ka bi o to na. Baba me ti le ku gbe ko baba. Baba me ti ku gbe ko. E kina me ti ku ba do wa. Ti to wa pa ojo kina. Ojo we o re na. Ruba e mo mo ye me na baba. Ma ye wa fi bo bo ye. Wa je ba ka. Ehi ni no ba ni ye ti ho na. Àwọn pe ke ti de ho na. Wa do ba fa to wa na. Wa do ya na do wo pa ya. O wa pa. Bi ari. O wa mo enu mo ojo we. Ọmọ be o do gbọ́dọ̀ to agbe. Obu gbe baba, obu gbe. Iye re no na no se. Ara na. Ni o so lo mari e. Wo so lo mari. Mo nyanya wo. Ile so de. Ba o lo mari. Baba e o lo mari. E o me ma lo mari e. Me ma lo mari. E mo eru gbe lo kwa. Uji. Uji. E wo re mi kwa teta mo. E ugbe. Ni o na se. E ugbe. Ọmọ. Teta no jo o ra mere. Ọmọ ko nyo jare a. Wọ́n sùn e. Wọ́n ma sùn e. Wọ́n ba to ba to. Me ọjọ́ gbe àwọn. Ebe wo no ali. E o ye, ebe wo ye. E o ye. Me wo vale mai. Ne no se ye. Bueno le yo, la yo boda ya se wo. When ni te ma e wo, la yo boda ya. Le va ene. Di ba ye. Le va ene. Upa ogi ese o. Oga paneko. Ai mi no yoga no ma. Oga paneko. Ai mi no yoga no ma. Anyo ma biye. Imade ni yeme iye senaga. Imade ni yeme iye ranoke.